Assalamu alaikum jomo yali muslimino wali muslimat. Moki enyo mo yami lokunrin lobirin. Nike ti ola ati ola. Ni ona ti islam. A dupe lodo Olorun pe ojo keji Ramadan. O tun soju wa leni o. O tun to lo niyan o. Awon to ti faye sile ninu awon ta jo bere. Won wa bayi a fi yo won o. A dupe lowo eni o. Gbogbo igba ki igba ti akoko ba to fun awa na e darijin wa ke to mu wa lo la igba wa lasiko pupo ni eni gbogbo wa la mo wi pe ogbon ojo ni awe tabi ko din nikan ogbon ojo yi o je ashara meta yi wa pin si ashara kini ashara keji ashara keta iyan ni pe mewa kini mewa keji mewa keta nitori ashara meta lo wa ninu awe Ashara kini, oun la wa bayi o, afin toro fun Rahmat. Anu oluwa, yonu oluwa, oun la fin toro fun. Nitori no, awa fi dua yi kun ibere wa. Ni asikuta wa yi. Dua no lo bayi lede la ruba wa. Ya yu ya koyum biramatika astagis. Ya yu ya koyum biramatika astagis. Ya yu ya koyum biramatika astagis. Inyan ni wipe, oba laye. Oba tiki ku, oba lai lai. Anu re ni mo mwa. Tabi, mo wa anu wa sodo re. Mba taba wa bosi ashora keji. Awa bere sini toro fun Maghfirat. Inyan ni dari jen she. Atu wa fi kundu awa ninu ashora keji yibayi. Astaghfiru laha robbi min kulli dhanbi wa tubu ilayhi. Astaghfiru laha robbi min kulli dhanbi wa tubu ilayhi. Astaghfiru laha robbi min kulli dhanbi wa tubu ilayhi. Iyan ni wipe mo toro idarijin ese mi lowo Olorun oba ati pe mo koju si e atun le tun so bayi pe Mo koju si Olorun oba lati toro idarijin ese mi. To ba tun wa di inu ashara keta mewa ti igbeyin. Nijaat ni a ma nwa ni igbeyin yi. Nitori a fe lo si inu na Jahannam. Awa ma wa so wipe Allahumma ajirini mina ni ar. Allahumma ajirini mina nar. Allahumma ajirini mina nar. Iyan ni wipe Olorun oba e saanu we ma je ka wona. Olorun oba e ma ka wa keni na. Amin. Tale yi oju bayi lo. Ki la wa fe so ninu itan kekere ti a fe mu lo lele ni. Tanto Olorun ohun la fe mu lo sile leni. Ta lo mo nti Olorun le se? Ta lo mo bi ola se ri? Tabi ta lo to dikumu? Eni to ba de ni akole mi fun oro ti ale oni ko fi to wa leti. Eleyi wa kin se ton Quran o. Ko wa kin se isan lai lai o. Isan Ramadan to koja lo ninu London bayi lo ti sele. Olorun ko saforiji fun wa nitori oro Oloro. Papa julo awon eyan to ba ti ku. Ko ye ka ma soro won amo arikogbon le yan fin fi awon oro eleje Olorun ko darijin wa o awon brother na gege bi awon to mo won daada ti so won ni awon o le gba awe nitori awon o fe ku awon de le se ka won ma je onje to won awon amo nijo ti Olorun ma pe won lo yi won gbe onje to hun won sile ni waju awe de pari ni ijo na won o gba awe nitori won o fe ku sugbon lai silekun lai ko leta iku wole de ko gba ki brother je onje ti won ni won feran ju yi onje ti won gbe si waju yi be ni o ba mu brother wa lo ta lo wa tolorun o to ba je pe won gba we ni ala we lo pa won tabi awe lo ko ba won won tun wa gba we bayi nisin ki lo wa ko ba won o olojo de o si mu won lo se ko wa da ki won kuku gba we ko lojo wa ba won ninu awe bayi A dupe lodo Olorun o. O dowo wa o. O dowo Olorun. Awe o kin pa yan. Amu eni ti Olorun ba ti ko ojo kan fun.
kálàrùn tí wọ́n fi kọ́ ó ti gbẹ. Yàtọ̀ sí àdúà tó lè yí gbogbo ẹ̀ padà kò sí ni o. Ọjọ́ náà tí Ọlọ́run bá kọ, òun lóníkálukú wa ń lọ o. Ọlọ́run jẹ́ kẹ́mi wa kó ṣíkà oṣù yìí o, kẹ́mi wa kó rẹ́yìn oṣù yìí o. Wábìláhù tàwfíkì, alihámdùlíláhì rọ̀bìlì àlámìn.